Ẹ káàbọ̀ sí ìkànnì Ọlọ́fà Iná Classic TV. tó fi torítorí amẹ́kùn tó fi tìrùtìrù amẹ́kùn gbé nígbà ṣòro èjìká ọ̀tún ní bàbá mi ti gbẹ́kùn wálé ara ni ò wálé Oníkòyí ò ti lógún lọ Ìkòyí ẹ̀ṣọ́. Akọ́lọ́kùn jolú ni mí àwọn Oníkòyí ọ̀run olóńgbò jẹjọ sójó awọ rẹ̀ sálẹ̀ ògbólógbèsè yomi tejòtejò èmi làwọn olùgbàjọ wà náà àbọ̀ rẹ̀ láàrin ẹ̀kọ́ mo fẹ́ kó o sí ogun fún wa ká lọ kó ìlú Ìwòpín àti ìlú Ìgalà ká lọ kó wọn lẹ́rú ká jẹ̀lú wọn run ká wá ṣe wọ́n ní alukérésì ọlọ́fà ẹgbẹ̀fà alukànnàgbó ọlọ́fà ẹgbèje bí wọ́n bá lu wọn ṣe ẹgbẹ̀fà bí wọn ò sì lu wọn ṣe ẹgbèje owó lukoro dìmú kó dẹ̀mú ká gbàlú ọ̀jẹ̀ ká jẹ̀lú ọ̀run síkú fún mi tó bá ti yá atọ́kùn òye egun wọ́n jẹ́ ọ̀rọ̀ ogun bẹ̀ lẹ́nu ṣàmùṣàmù mi torí ẹni ọba fojú di mí ìní ẹ̀yìn lásọ ẹ wá lọ báyìí ìwọ àtẹ̀sọ́ mẹ́ta abọ́ rẹ̀ kóró lára ẹ̀gàn ó ẹ lọ dúró sí wàró ẹ gbọ́ ẹ ṣe wọn má bẹ́ẹ̀. ẹyẹ sọ́ọ̀ ó yẹ jẹ́ ọ̀nà èmi ní mo ní wọn sọ̀rọ̀ kàbọ́ tí mo bá gbogbo olùkọ́jẹ́ mi ọ̀sán ọ̀rọ̀ wọn ni ayé sunu kọ́ ọmọ dàmúdàmú tí ń dààmú onílé tí ń dààmú àlejò rókè ní ògùn rí ọmọ agun mọ́ gàlégàlé. báwo. baálé mi o ẹ bẹ́ẹ̀ lọ́mọ Oníkòyí ẹ̀ṣọ́ ọmọ ajagun má fi ibì kan ṣe ọmọ àjàwẹ̀yìn ló múlẹ̀ Oníkòyí wù mí ogun tójúmọ́ múlẹ̀ bàbá yìí sùn nílọ ẹ̀yin lọ́mọ àgbọ̀n tí òrí kú sá ẹ̀yin lọ́mọ àgbọ̀n tí yá àrùn ọ̀tẹ̀ baálé mi o mo ní ìran yín létí ni o bẹ́ ẹ mọ́ gbàgbé òrìṣà takọtabo bẹ́ ẹ mọ́ fẹ́ràn agúnyìnbọn kẹ́ ẹ tó rogún o ẹ mọ́ gbàgbé ò baálé mi. ṣé ọ̀rọ̀ mi dé tí ìjẹ̀kọ́ lánàá ni bí mo wọlé sí ìyàwó rẹ wá mẹ́rin sàásùn lóru ẹ kọjá wọlé ẹ lọ fojú rí iná náà ò sì gbọdọ̀ kú tó bá kú ẹ̀mí yín ni ó di. ìrànwọ́ kì í pátá ìtàwọ̀rọ̀ kì í pàjẹ́ ìjẹ kì í pànàmù ìnàmùnàmù tó bá lọ́wọ́ palẹ̀ ilẹ̀ ní òkúsí. ìwọ ọmọ pé tí sìgìdì ọba tẹ yóò ní wọn gbóhùn lọ sóde lórí rẹ sìgìdì tí ó sọ pálá àárọ̀ òwà mi epo rírẹ orin àbọ̀ ọmọ pé ajá tó bá jẹ fún òkété tí ọba kú dìgbòlugi ní ọ̀yà. bẹ́ẹ̀ni wọ́n kan ọ̀gbọ́dọ̀ kọjá ọ̀run ìlàwẹ̀ kan ọ̀gbọ́dọ̀ kọjá àfẹ́. ìjọ aláǹtakùn tó bá tà wú dídú náà ìjọ náà lẹ̀jẹ̀ rẹ̀ gbẹ. bẹ́ẹ̀ni. ọ̀dà náà ta ló kọ́ pàkí fún wa. ajé ni ọ̀wọ̀rọ̀ gbọ́kùn ọ̀la. ta ló pa bìfọ́sà. ìkèrè wúndígbọ́ gbọ́ òsì ìsú ní ìbẹ̀rẹ̀ òró nìyàn èjìní dùbúlẹ̀ mẹ́ǹdé bí ọ̀bá sáwò yóò ṣe kú. ọ̀dà náà níjọ́ tí omi wá pa kítí tí omi bu ọ̀nà lórí. ìjọ náà ni ọ̀nà pagítí ọ̀nà bomi lórí. ìpàdé omi ọ̀nà wá parapọ̀ pínsọ́nà mẹ́rin ọgbọgba. ọmọdé yígí yìí ọ̀tá omi ọ̀dà náà yìí ọ̀tá omi mọ́tò yígí wọn kú mẹ́. sáwá wọlé ìwòrí wòde ọ̀hún abádìjọ wò gẹ́gẹ́ bí gun adé afọlógun kọ̀ọ̀kan bọ́tọ̀ yìí tí wọ́n tàn sí jẹ̀kùn tí wọ́n fọrun ṣiṣẹ́ lé lọ́wọ́ ọ̀ṣọ́ ní bá bẹ́ẹ̀ mi alájìgà ogun sọ̀tà ni kò kú sẹ́yìn odi fùrùgbọ́nà bẹ́ẹ̀ ni ó rí ìwọ àkọ́parí látàrí kọ́lé àti pàṣẹwìrì tilẹ̀kùn tiẹ̀ mọ̀pàmọ̀pàdé torúkọ òkú ọdún mẹ́ta kan gbọ́dọ̀ lójú bára yẹ wíjọ́ agbésínú lẹ́gbẹ̀gbẹ̀ àkùsínú lẹ́kọ̀ọ́ kó ẹ̀mú kan gbọ́dọ̀ múrin tì lágbẹ̀rẹ̀ ńgbà. mo fọ̀rọ̀ rẹ kápá agbádá èmi ìwọ ẹ̀wẹ̀ olùmọ̀ràn làwọn òkú ìdájí ìṣeun jẹ́bẹ̀ẹ́fẹ́ ńláwọ̀ àwọn àgbàlagbà àgbẹ̀ àwọn ni wọ́n ní wọ́n fún kẹsẹ́ tí ń lọ rẹ̀ sí mọ́tàlẹ́ lẹ́nu kí kẹsẹ́ ó ṣe máa fún un. Oòduà Ọlọ́fin Ọbàtálá bá sọ̀run àjàká jẹ́ngẹ́ tí ẹlẹ́ fún fọ̀fẹ́ rí ọ̀ràn yẹn olórogbo ṣàngó láká ayé gbarún mọ́lẹ̀ ọyẹ́ ǹdẹ ẹ má jẹ́ kó do ayé ó gbé mi lọ. ògèdè ń gbé gbogbo gbọ́dọ̀ ọ̀lẹ̀ ìjẹ̀ṣà akọ ẹni láàbùrí pọ̀ ayùkúyùkú àgbá àgùdù ẹ má jẹ́ ó do ayé ó gbé mi. igi gbígbẹ kan kì í rójú pewé òkú ọ̀pẹ kì í rójú yọmọ abẹ́rẹ́ ajáde ìrójú àti ìwòsọ ajere ìrójú gbomi dúró ẹ̀làlẹ̀kẹ́ ìrójú bíbọ̀ lókun mọ́nàmọ́ná ìṣíjú wẹni tí ó pakọ́ ìṣọ́run ìṣíjú Olódùmarè ọkọ ló ní kí n máa kọ́ lóminú àfòmọ́ ló ní kí n fò ọ́ láyà fọmọ aráyé bá gbọ́dọ̀ ìdágìrì àsìmọ́dálẹ̀ rẹ̀ bá kù kọ́ bá kọ jẹjẹrẹ nímúrẹ́ẹ̀dì rẹ̀ bíṣọ̀bù bá ṣẹ́dùn lókè gbogbo ayé ní ságí tó kíjo bá àràbá sán
takọtabo ńlẹ̀ rúbọ̀ àṣẹ lórí kọ́ ọmọ ṣẹ́ká àgbọ̀n lórí kọ́ ọmọ gbè kálẹ̀ kò síyè lọ́mọ adìẹ ló bá kèrègbè bá torí bomi òlòlò ní gbọ́dọ̀ fún rẹ̀. ìwọ nílẹ̀ ní kitikiti yìí yóò délẹ̀. ọlọ́lọ́kọ̀ òwú gbogbo tọ̀ráyìn òwú gbòǹgbò ló dín fáfá ara àjàmájẹ̀bi ara pagbẹ́ ni ojó gbalé ọ̀pagbẹ́ èèyàn wọn lára ọmọ jẹ̀bi ara lòun ò ní jẹ̀bi wọn nítorí kíni ó nítorí ẹ̀gbọ́n òṣèpànà ní jẹ́bọ́ bá pa ni wọn ní baba mo dúpẹ́ ohun àrà ńkọ́ tó bá pààyàn wọn ní baba mo ṣeun olúmọdémọdé òkùnkùn mọdé kan rúgbọ̀n gbọ̀n olódùmarè ọba tó ní mi ó yá tètè sáré mọdé yí mi káwọ́ wá kúkú là. Ìwọ́sẹ̀ agudẹ ló bí dẹ ilẹ̀ ló bí agudẹ ìwọ́sẹ̀sẹ̀. Bàbá pín láti ìlú. Láti ẹ̀kọ́ ìgbín rẹ̀ ti jí ọ̀yọ́ lónìí. Ìjọ náà ní ọ̀rọ̀ wọn lákejì ọjọ́ rẹ̀ pé lónìí. Ẹgbẹ́ wa ẹ̀dá. Ayé ẹgbẹ́ fún. Ẹgbẹ́ fún. Ọmọ rẹ̀ nu ọ̀yá ọ̀tọ̀ bí ọ̀tọ̀ ìṣubú alágbára nu o. Òkú ọmọ rẹ̀ lórí un. Ayé gbogbo tí ọmọ rẹ̀ kọ bẹ̀rẹ̀ sí ní pákiri. Káìláì. Aṣèmùrò onígẹ̀ mẹ́ndínlógún o. Èyí ìwọ bàrún ẹrù jẹjẹ. Ìwọ. Mo sọ fún ọ títí ọgbọ́n mo ní ọtí gùgì títí ọtí gùgì ló kọjá orí ewé olùdókọ ọkọ lè gbẹ̀yìn ọtọ àbí ọtọ ẹyọ ẹyà ẹlẹrìí gbé balógun. Ẹgbẹ́ balógun òkú àjàṣẹ́gun. Ìwọ ni ọ̀rọ̀ àti lọ́wọ́.
àyẹlérè òkòtó ẹ̀yin lẹ ní sẹ́ẹ̀sì gidi o so ti gbọ́ mo jẹ́ ní àlámú onílù ẹ̀yin lẹ ní sẹ́ẹ̀sì o gbogbo wọn la mọ̀ pé ọ̀la la lọ sọ́dọ̀ balógun àìbẹ́ẹ̀ kọ́ wọ́n sì ní ọmọ náwó ni ṣùgbọ́n nǹkan tẹ́yìn ọ̀nà wo lé lórí. ó yẹ kéèyàn ó tiẹ̀ sí rí torí wọ́n ní àìfowóró yìí kọ́mọ̀ ṣe kí ni o kọ́mọ̀ kọ́ ni lójú ijó tá àkọ́kọ́ jó lọ́hùn ijó la àkọ́kọ́ jó àti ká kọ́kọ́ ijó àtòrin là ń gbé lọ síbẹ̀. ẹ máa sọ pé ẹ̀kú wà tí ijó ara ò débi. Soríire wọ́n ní àsọdúnmọ́dún ní sawo àsọdúnmọ́dún àsorùmòrò ní sawo àsorùmòrò gbogbo yín tá a tẹ́ péjú sọdún òní péjú sí tẹ̀mí tọmọtọmọ orí yín ò ní burú nítorí pé kí ni olùkàn kì í bínú olúbẹ̀ ni ọ̀sìn kì í bínú ọ̀sìn ọba àjàlá ayé kan kì í bínú ọba àjàlá ayé ò ní bínú yín balógun lòdó ń dá wà yóò dáa fún ọ ti sọdún ọdún yìí ọ sì tẹ̀mí tọmọtaya ẹ̀yin ò ní gbóná ẹ̀yin ìlú bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a bá ti sọdún báyìí òjò máa ń rọ o tẹ̀rí alẹ́ òní òjò àtúrà yọ rọ̀ lé gbogbo yín lórí ẹ wá dún o ní ṣókí balógun ní gbólóhùn tí ọba wa sọ ẹ farabalẹ̀ yóò dáa fún yín. kò sí ń tà sọ tó tayọ òwúre ẹ péjú ẹ bá mi ṣe tọdún yìí ẹ péjú ṣe tọdún tó ń bọ̀. gbogbo etí tó bá gbúrò mọ́ ìyẹn ò kúkú mọ́ ẹ ní bá wọn kúkú mọ́. ọdọọdún làrórógbó ọdọọdún làróbì wọn máa rí yín bá lọ́dọọdún ọmọdé ilé ò ní yàn kú o àgbààgbà lé wọn dàgbà wọn fọ́ páwú wọn sì fèrègì gbòbì ẹ̀dán ó ṣàlátì lẹ́yìn gbogbo wa o ẹ ṣe gbogbo ẹ̀yin múlẹ̀. pèrèléwé yeye o pèrèléwé yeye gẹ́gẹ́ lòwú àlàlà gbogbo yá pèrèléwé yeye pèrèléwé yeye o pèrèléwé yeye gẹ́gẹ́ lòwú àlàlà gbogbo yá pèrèléwé yeye o pèrèléwé yeye o gẹ́gẹ́ lòwú àlàlà gbogbo yá pèrèléwé yeye ẹ̀la kọrin pèrèléwé yeye o pèrèléwé yeye gẹ́gẹ́ lòwú àlàlà gbogbo yá pèrèléwé yeye. bàbá mi délé tá ò bá bá mi lé mo ní
lọ́yọ̀lé bá a ṣe ń kí bàbá lọ́yọ̀lé lọ́yọ̀lé o lọ́yọ̀lé bá a ṣe ń kí bàbá lọ́yọ̀lé. Sáwo. Mo fẹ́ wí fún ọ wípé kí ni ijó yín tẹ̀ máa ń jó yẹn mo nífẹ̀ẹ́ sí. Mo fẹ́ mọ tẹ̀lé yín. Bó ṣe nífẹ̀ẹ́ sí náà ó dáa ṣùgbọ́n bàbá mi lọ ṣàlàyé fún. Nígbà wo wá ti gbọ́ nǹkan? Èmi ò lè dá nǹkan kan ṣe lẹ́yìn bàbá mi. Ti dá. Inú kò bá mi bàbá mi ló kọ́ ṣàlàyé fún un. yóò sì náwó inú àwọn tó jẹ́ ti wa ìkànnì balógun àfi tá a bá fẹ́ parọ́ tara bàjẹ́ lógun. nígbà tó pè é àmọ́ dá lóhùn ní bá mọ̀ kẹ́ onílù. bọ́dà Adédoyin ṣébí o mọ̀ n bá sọ̀rọ̀ níbo ló dà. Bàbá ṣé àyàn lérè òwí fún yín ni. pé kí ni. Kò sọ nǹkan kan fẹ́ ni o. Mo wí fún pé mo nífẹ̀ẹ́ sí yín pé mo fẹ́ mọ tẹ̀lé yín. Adédoyin ọmọ balógun mo korí akọni mo fi dà lálẹ́ gàràgà èmi dákun torí Ọlọ́run àsìkò kù mi ò tí ì tó sọ gbọ́. Mo ti wí fún bàbá mi kódà wọn náà ní kí n di gbogbo ẹrù mi. ṣe gbọ́dọ̀ fúnfún ṣe gbọ́dọ̀ burúkú tọ́mọ̀ yín pa bàbá tó jẹ́ kó sí alálejò oníṣe tá a jẹ tá a mú. ẹ ká sọ̀rọ̀ ẹ dẹ́kun. Doyin ìwọ náà ti adé oníjónu. Ìgbà mélòó mo ti dára wọn. Ó dà á rèrè ń bẹ́ o. wo bí ìwọ àti ta ló kọ́ ń ṣeré ta ló kọ́ ní ṣeré ṣé mo ti fara mọ́ pé kọ́ mọ́ bá a ṣeré náà
ọmọ tí wọ́n bí ọ léèrè wẹ́rẹ́ ìgbà mélòó ni kíni ìgbà mélòó irú ẹni tó tún lọ yìí ní ìsìn báyìí bóyá lákòóbá kan ni ọmọ dákò torí ọ̀dà jẹ́ ká ṣe báyìí Adédoyin máa padà lọ sí ọ̀dọ̀ bàbá àwa lòdì kan báyìí tába ti ń kú òní òdeun tá a bá lè padà wá sọ́dọ̀ bàbá tó bá di lọ́ọ̀lá lágbára àmú nílẹ̀ àwa náà kọ́ jírí sọ gbọ́ àwa àṣọ gbogbo ẹ̀ lójú Balógun yóò sì parí síbẹ̀ tó ti gbọ́ ọ̀kadì ọmọ dáadáa Adédoyin o ǹlẹ́ o ọmọ aládé. fẹ́ yọ̀bá sọ́ra ọmọ mú kò bá yẹn. àgbàgbà yọ̀wẹ̀ wọ́n ní gbogbo ìtagbà báyìí tó sọ ẹ̀ka kẹnu àgbà ṣe wọ́ kẹnu ọmọdé bá sóòdì ní ọjà gẹ́gẹ́ bí ìṣe sọ fún ọ bọ̀ òye níwọ̀n ìwọ̀n lèèyàn máa ṣọ̀rẹ́ ṣọ́ra rẹ o àbúrò mi lọ jẹ́ ìyá táwa kìíní ìjẹ kó tó di pọ̀ délé ayé ìwọ ò ní jẹ́ nígbà tó ti wà ní ọlá tó wà ní òyì ṣọ yé sí ńlá bọ́ yé sí ńlá ìwọ̀n á lè pé kábùrú kan ṣẹlẹ̀ sí ọ bòmí ọ̀ní dààmú òré níwọ̀n àgbàbọ̀ àgbà pa lówe wọ́n ní ntójú àgbárí tó fi dùn gbogbo ọmọdé bá rí ìyá fọ́ ìdààmú ò ní tọ́ sí ọ àti wípé wòmíwò àgbàbọ̀ wọ́n ní ọwọ́ epo lọ́mọ aráyé bá lè la bó bá dọ̀wọ́ ẹ̀jẹ̀ igbó rẹ̀ ń ta lákẹ́dùn wọ́n fi ọ́ lẹ̀ pẹ̀lú ìṣòro rẹ̀ ni Elédùà ti dá ọ̀tá lọ́tọ̀lá ó dá ọ tìyìtìyì bíṣu ẹni bàtà ìyẹn fọwọ́ bù jẹ ni dákúndábọ̀ fi èdénú ìpín ọmọ ṣoore ṣùgbọ́n ọ̀rẹ́ níwọ̀n o àgbẹ̀yẹ̀fọ́ ìyá bàbá mi àwọn kan nìkan ọkàn lè kéré. tó bá burú tán ìwọ nìkan yóò kù wọ́n nìkan oníkú ọ̀pọ̀ búburú tó ìdààmú ò ní tán sí ọ. ẹ kú ọ̀lẹ́ bàbá o ìyá wa ẹ kú ọ̀lẹ́. wọlé o káàbọ̀ ọkú. ọ̀rọ̀ kan mórí mú ni wá fi tó yín létí o bí mo ti ń bọ̀ lọ́nà oko ni mo bá ra Adédoyin lórí ẹrù ńlá yìí kàbàtì. Adédoyin níbo ló wá ń rè. bó wá lé lòun lọ. ló bá ní pẹ́pẹ́ sí o òun tẹ̀lé bàbá àyàn lérè lọ ni. ó sì dá mi lójú bàbá rẹ̀ Balógun ni ó fi fún bàbá àyàn lérè oníjó o. ẹ̀gbọ́n Balógun ò lè ṣe bẹ́ẹ̀ ni ó jẹ́. ọ̀dà kórí ọ̀dà mọ́ ẹ lọ́ọ́ tiẹ̀ ọ̀kárẹ̀. bàbá ẹ wá nǹkan ṣe sí o ó dà o mo rí iná o. ọ̀kárẹ̀. kẹ́hìn náà rò pé Balógun lè ṣe bẹ́ẹ̀ ni. ìbánimọ́. Elédùà àmọ́mọ́ jẹ́ ògùn kú ó sì ń sọ̀rọ̀ Balógun ọ̀rọ̀ Balógun ló ń sọ lọ́wọ́ fi dà lálẹ́ gàràgà èyí tó jẹ́ pálátẹnujẹ ìyẹn ni síọ̀ òrè o à ń dáná à ń dọ̀rà lórí ìyàwó ara ń tí ì sọ rẹ̀ à ń dífà kan àti ìkólẹ̀ tí ń fi ṣẹ́ o ṣọ́ọ̀tì rí báyìí Balógun ti fìyàwó rẹ̀ fálárìnjó àbọ̀ ọmọpáyàn lérè alárìnjó kì í ni ìlú wa ní ń pa kí n fi lé lọ sí ọ wá wò ó Àdìsá mo pa láṣẹ ni mo dá lábàá ọ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Balógun ó ti dèwọ̀ fún ọ kódà má kọjá lẹ́ẹ̀kùlé rẹ báyìí débi tí ọ̀pẹ torí ọmọ ìlọ́fi wá wò. kì í má béèrè bàbá. ọ gbọ́dọ̀ béèrè tó ìbá ti sọ máa lè bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ìdílé tí a ìdílé ọlá ìdílé owó ni àtúwá dúpẹ́ wọ̀ gán là ọ lu ọ bá ṣèlú báyìí ní dún fún ọ kò sì ní bàjẹ́ fún ọ gbọ́dọ̀ wá kíni owó ní nẹ́ẹ̀ni ìwọ lọ́ọ́ náwó fún òǹkọ́ ni ó náwó fún ọ ó kàn jóye ní kò lówó tó ọ. bá gbọ́dọ̀ kọ́ fẹ́yàwó wọn ò gbọ́dọ̀ gbọ́ pọ̀ béèrè
mo kọjá lẹ́kùnlé. ẹ ń gbọ́dọ̀ kọ̀rọ̀ sí ilé náà ibẹ̀ tí ní má bí. owó tí ṣé òní ò náwó fún ọ ni àbí wọ́n lọ́ọ́ náwó fún ọ. ṣíyọ. ẹni ọba tiẹ̀ wá gba obìnrin lọ́wọ́ èèyàn náà ọdún wàhálà fún mi. ọkọ wàhálà kúrò lágbádá ẹni ni. ẹ wo wọn níbí ẹ jẹ́ ń pẹ́yìn lẹ́sẹ̀ díẹ̀. bí balógun ẹ wo ejibiti ẹ ti ní má bí. ó lè páálí mọ bí ọ mọ bí ọ èmi náà ń fẹ́ lára ọmọ rẹ gan òǹgàn dà bó sílẹ̀ ńlá ilé tó dáa tó ṣe ṣe dà jákè. bọ́mọ wa kì ni owó ní tiẹ̀ ẹ wo ẹ má jẹ́ fàgbà lè sàgbà kẹ́gbọ́ ẹ ti ní má bí. ọgbọ́dọ̀ bí ó parí kí wàá ní. ọ̀rọ̀ bàbá. bàbá kẹ́kọ̀ọ́ ẹ̀. ìbáǹkóró ìbọn tí sọmọdé odógbòn hàn gbàhàn ọmọ ẹ̀jẹ̀ tí ó jájà ó ṣi mi ṣìgìdì abọ bẹ́ẹ̀ jà láyà. ọ̀rọ̀ bàbá. bàbá kẹ́kọ̀ọ́ ẹ̀. ṣàdédé ni mò ń bọ̀ lọ́nà oko ni mo bá rádé doyin tó dẹrù kàbìtì tó tẹ̀lé àwọn bàbá àyàn lérè adédoyin bó ló wá ń dẹrù lọ ibi tí ó máa wí lónìí yẹn bàbá ti fòun fún àyàn lérè mo sì máa dẹ̀ adédoyin ó dá ní lójú pé bàbá ò mọ̀ sí o ó ní bàbá mọ̀ sí kódà bàbá ló fa òun lé lọ́wọ́ àmọ́ bí mo ti á kú òun bẹ̀ òun mo á gbalé bàbá àdìsá lọ tí mo rèé fi tó bàbá àdìsá létí káwọn náà lè gbọ́ sí kán lè mọ tán máa ṣe. Adédoyin. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ àwọn kan tó wá bí òrìè ṣàlàyé fún bàbá àdìsá. bẹ́ẹ̀ ni bàbá. òrìè ṣàlàyé fún ọ pé orí Adédoyin ọmọ àti àyànlérè gbàtọ́ kó lọ́hùn tán lọ́wọ́ wá bí ọjẹ́ dáadáa wọ́n sì jẹ́ náà dáadáa àbí ọjẹ́ rí ẹ bá ń ta lọ́rẹ̀. bàbá o kàbíyèsí o kàbíyèsí o. ọpẹ́ òfófó lọgbà náà. bàbá o kábíyèsí o ẹ̀rú wọlé dé o sì mọ̀ àwọn yìí yà. kí ló ń ṣe ń bì. dá wa lóhùn. o sì dá wà bíbó wa ni. ẹ wò èyí ṣe nǹkan kò ṣáàṣì Adédoyin bàtà ti fojú kan ẹ báyìí ẹ wù báyìí mọ ìṣọlẹ. ẹ mọ wọn dáa fún yín àdáni bẹ lọ́wọ́ yín ṣé ló yẹ kẹ́ bẹ ọrùn mi kẹ́ gbé lọ fún bàbá mi lábúlé. bàtà ti sọ pé kó tẹ̀lé wa tó tẹ̀lé wa yìí ẹjọ́ àwọn ọlọ́dún kàlẹ́ sí ìgbà tó bá ti tán yóò sọ fún wa. ẹ wá irú ìjókòó amọ́niṣe ni wọlé jókòó mo ní ìtẹ̀lé yẹn sì tún mú jókòó ẹ jókòó. ó dáa náà o ẹjá jókòó kájọ máa wòra wa. Adédoyin bájá gbéra ká lọ àárín ìlú ká lọ bá gbàlagbà kan nú àwọn àgbàlagbà tí ń bẹ láàrin ìlú bóyá ó lè ṣẹ̀dùn ọkàn rẹ fún wọn. ọ̀rọ̀ ọlọ́pọlọ ló sì sọ. bí ṣe bá pẹ́ níbi ìgbésẹ̀.
dédò tí ò sí. ìwọ ọmọ yìí ó dájú lọ́mọ o ó sì wá kó bàbá rẹ̀ sí làásìgbò tó o mọ̀ pé ojú kan ẹ̀ pé ojú kan èrè ni ọ́ irú ẹ̀ṣẹ̀ pàtàkì wo ni bàbá rẹ̀ ṣẹ̀ tọ́sí ọ́ tó wá jẹ́ ikọ̀ ọkàn bínú lọ wọ́n ń wọ́ kí wọn ò rí ọ. ló wá dájú bàbá rẹ̀ báyìí kí ni tó rí. ẹ wo bàbá mo ti pinnu wípé mi ò ní padà sí ìlú Olúwa ẹ mọ́ ọpẹ́lọpẹ́ àwọn ẹ̀ṣọ́ tó pàdé mi lọ́nà àwọn náà sì mú mi wá wípé kí wọ́n á bá yín mo sì rí pẹ̀lú bá mi bá bàbá mi sọ̀rọ̀ lóòótọ́ òun ló ṣe fẹ́ mú mi ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín ẹ wo bàbá ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ bá ń bẹ bàbá mi bá ń bá wọn sọ̀rọ̀ kó jẹ́ ń tẹ̀lé àwọn oníjó ó wù mí ni ó wù mí látọkọ ni kó jẹ́ ń ṣe nǹkan tó wù mí ṣe. wù ọ́ látọkàn lọ fẹ́ tẹ̀ láwọn oníjó dídùn ọmọ ọlá ìké adémọ́rin gbìn ayóbi ń yá ọ̀gbọ́pọ̀ máa jànàkú kan ní yàrá ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní ọjọ́ ọmọ tọ́fọ̀n bá bí olè ní ọjà ọmọ bàbá rẹ ni ọfẹ́ máa tẹ̀ láwọn alárìnjò káàkiri àwọn kìíní ọ̀lẹ bọ̀tọ̀bọ̀tọ̀ ìran bàbá tiẹ̀ ìnáwó falágbe ni adálágbe lọ́lá bó ni wọ́n ṣe àyàtọ̀ jẹ́ yí pé ọ wà máa tẹ̀ lálágbe káàkiri àwọn tó jẹ́ pé bá alágbe yẹn tí wọ́n bá rí pé wọn ò róde lọ báyìí ó lè wọ́n máa jà káàkiri bíi kí wọ́n gbẹ́rin ẹlẹ́ran wọn wọ ilé tí wọ́n ti wò tí wọ́n ti rí dúkìá ń bẹ̀ ìníwọ́ ọmọ ọlá lọ́wọ́ àmọ́ lọ ṣe ijó kíni pákáleke. mo jẹ́rìí wọn àwọn eléyìí ò ń ṣèyàn bẹ́ẹ̀ wọ́n ń ṣèyàn burúkú ohun mi ni kò jẹ́ ń ṣe kò jẹ́ ń tẹ̀lé wọn. bàbá àwọn alágbètẹ́ ń sọ yìí àwọn oníjó yìí síbẹ̀ èèyàn ló bá àwọn náà wọn sá kì í ṣẹranko inú èèyàn kan náà ṣàná ti jáde àti wípé orí ló mọ sí àṣelà ẹni ẹgbẹ́ mi bẹ̀rẹ̀ náà. òde kan mọ̀ ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbọ́n ọ̀dà ẹ̀jẹ̀ àwòlé. ajagun bí ẹrẹ bí. àgbákù olóko àyẹn àṣùbí aró agẹdẹgúdù ojú ò ní tì ọ́ àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ni mo rí ni wọ́n mú ọmọ mi wá ṣé ò sí wọ́n lọ bá lárin ìjò lọ. etí wo ní gbọ́rú ilé yìí lẹ́yìn òye irú rẹ̀ bá lárin ìjò lọ ẹ̀yin ọmọ ọlá ọmọ ọlá. ìran bàbá rẹ ní ìpè alágbe ní náwó falágbe kí ló dé ọwọ́ à ń bá alágbe lọ ju gbogbo ẹ lọ. ààrẹ bàbá fọ̀túnbọ̀ ọmọ wí. amọ̀ra wà ń bì í lójú wo kò. tẹni tí sàǹtà rí. wà á bá ń dárí jìn sọgbọ́ mi bá ń dárí jìn omi sọgbọ́. mo ti ṣe àforíjì fún mo wọlá tiẹ̀ mọ́ la mo fẹ́ bínú tẹ́lẹ̀ mo wọlá rẹ̀ mọ́ la. a sì tún mọ ríra ń pàdé o ṣé o. àbọ̀ o o ṣé o. o ṣeun o. ẹ̀yin èjò ẹ mú ẹ lọ jù sínú túbú ọdún túbú kan ojú ọ̀. mo ní kẹ́ ẹ gbé.
ẹ̀yin òpònú ẹ̀ṣọ́ tẹ́ẹ̀rí tan ọ̀rọ̀ mi káàkiri àárín ìlú ẹ̀rí ọmọ ẹ ò lè mú wálé ẹ wá mú yà káàkiri. ẹ wọlé. kúdà ìṣí o àìsàn gbó. palẹ̀ mọ́ wọn ẹ lè dá wọn síbò ẹ gé ahọ́n wọn àti ọmọ wọn fún mi. wọ́ wọ́lá ìgbọ̀ràn wọ́lá wọ́. bàbá bá ṣe yí ná a ṣe mí sí ẹ máa bọ̀ wá. ẹ̀kẹta rèé gbà lọ́wọ́ mi èmi ń ro tọmọdúàbí mọ́ ọ láàánú gbogbo tí mò ń ṣe yìí ó mọ pé mi náà dẹrùn débẹ̀ ṣùgbọ́n mò ń wò wípé obìnrin ló bí ọ obìnrin lèmi náà gbà lọ́wọ́ mi mọ́ lọ. wọ́n gbé lọ wò ó Adédoyin wọ́n gbọ́ kàwá olóòjẹ́ wọ́n gbé ẹ̀kọ́ àtàkà wá olóòjẹ ó sì mọ̀ pé bàbá wa Balógun ò ní gbọ́ àfi bó o bá ṣèfẹ́ nu wọn okun inú la sì fi ń gbé tòde ó jẹ́ mọ́ ọ jẹ́ bọ́ bá ti ń gbé wá. èyí lérè ìhà ń lọ sùn kalẹ̀ sí bàbá ń ti ń béèrè rẹ̀. àṣé ńlá là ni. aláàbùwò lọ ńlá. bàbá ń pè ọjà lọ. àsọ̀rọ̀ rẹ̀ ó torí sí mẹ́ta bẹ́ẹ̀ lè dákun torí ọlọ́ ó fọlọ́run bàbá ọ kó o ṣe lọ ìlú méje wọn rí o sọ̀rọ̀ pé mi tèmi lóde tó ń bá sì fi mú ọ mọ́ dásì mi bá túmọ̀ dà ọkọ mi o mo fọlọ́run bàbá ọ mọ́ dà ọkọ mi o sọ̀rọ̀ pé torí kó níbodè tí ń sọ kò sí ń bẹ̀ nítorí àgbè wa dákun mo fọlọ́run bí ọ ẹlẹ́dàá ìyá rẹ mo fi bí ọ torí pé ojóbìnrin mi náà ń bímọ ló jẹ́ ṣe wéè tí mo ṣe fún ọ yóò dákun mo fọlọ́run bí ọ. ẹsẹ̀ òun fẹ́ máa lọ báyìí lọ rárá mo kàn fẹ́ wò bóyá náà wà bí o ò ní tí ì lọ báyìí dákun tó dún bá pa fúrí díẹ̀ tí lè sú ni kò fara sọ̀kò dákun ẹgbẹ́ ẹ̀ bá sọ ìpínlẹ̀ àbí ọmọ sọ ìpínlẹ̀ àbí ọmọ sọ. ọ̀rẹ́ mi. ọjà rẹ Balógun mo gbọ́ kínní kan tó ń ṣe fèrèfèrè èmi náà wàá fojú mi rí báyìí. ọmọ tó tì mọ́nà túbú ó ti họ. n bò ní ọgbà yóò ìhọ ẹkùn àmọ́ àmájágájó bọ́ lọ́wọ́ ẹkùn bí inú túbú tó wà àwọn ẹ̀ṣọ́ ń bẹ lẹ́nu lóró túbú ọ̀nà abo ní ọgbà. kódà nígbà táwọn kọ́kọ́ sọ fún mi mo ní Balógun ọ̀jẹ́ ṣe irú ẹ̀ kò ṣe nǹkan kan tì àmọ́ ń gbèmí náà wá fojú kan fúnra mi tí mo rí ó ti họ abúlé kan tá a bá kọjá Kájọlà mo ní Balógun tí n bá pé iná ń jó lérí mi kí n lọ kérú ẹ̀ wá wọn kó fún ẹ ó ti họ. wọn ò tí ì fi taratara bọ̀rọ̀ ẹ̀. olúwa mi nígbà mo débẹ̀ wọn ò rí o. oṣù nǹkan. ọmọ yìí kò bá mi po ó ní oúnjẹ. kò sí tútù náà túbú náà. ń bọ ẹ̀yìn wà. ó lóun mu omi. kàtà. ìjọba o. ẹ gbà kò dé fún Balógun
ti jiná bí. mo gbọ́. èmi ò ní lè bá yín wọnú ilé àbí ṣe bí bàbá yẹn lérè rẹ lọ. àgbàkan là ń gbọ́ ẹ wọlé báńkì náà. ọlọ́run mọ̀ ní kó bá yín lé wọlé mo ti yẹ kó ti ṣe tí wọ́n ṣe ń lé wọnú ilé ó yẹ àwọn náà ló ń bọ̀. àyàn lérè kí ló tún wá sí níyàwó. mo máa ń wí fún ọ yìí lè fi yín lẹ̀. tí bàbá mi bá rí ọ. ó dáná mo gbọ́ mọ̀ pé bàbá rẹ̀ burú àmọ́ kò sí fún mi láyè kí n mọ̀ sùn àyè. níbo tí bàbá mi bá kófìrí rẹ mẹ́rin àdá ni ó yọ àdá. iṣẹ́ o. ṣé kìí ṣe oṣù ní ọdún ìjẹsù wa. ẹ máa bá mi lọ́dọ̀ àyàn líle o tọdún yìí o kò yàtọ̀ sí gbogbo ọdún torí gbogbo baálẹ̀ ni mo fẹ́ pè gbogbo ló máa wá bá mi ṣọdún ẹgbẹ́ báyìí o gbọ́dọ̀ ṣe kó lárinrin gan-an kó dùn kó milẹ̀ ẹgbẹ́ báyìí á dá fún yín o ẹ bá mi ránṣẹ́ sí o. ẹ dákun bàbá ẹ má bínú ìgbàgbé ló ṣe mí bàbá àyàn lérè alárìnjó ó ti wọ̀lú wa látàlẹ́ àná wọ́n lùlù títí tílẹ̀ fi mọ́ ni ìyẹn gan-an ló wá sọ mí jí wípé ọdún wa ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. ìmọ̀ràn tèmi rè wọ́n jọ ọ̀dọ́ yín bíi mórípó kéré ẹ sì jẹ́ ká lọ lo àríjà. ọpọlọ rẹ jìnnà dáadáa ètò ni ó kéré torí èrò apọ̀ gbogbo wọn balẹ̀ ẹ má wọlé o ẹ má wọlé o ẹ má wọlé o bàbá wa ń kọ́ o. àtọ̀dọ̀ bàbá balógun láti wá. bàbá balógun dòdò ń dá wà bàbá pẹ̀rẹ̀ akọni àfi dà lálẹ́ gàràgà bàbá wa ń kọjá àlàáfíà náà wà o. ẹ̀kọ́ àpọ́nlé agbúrò pé àlejò kan bẹ nínú àbáyín àyín tí ń dá bí òwe tí ń rọ̀ bí òwe. àlejò kò sálejò kankan lábàwá péré àtẹ̀fojú gan ní àlejò. ẹni ẹ̀ lálejò bàbá yan lérè tí ń bẹ láàyè nǹkan. èmi tẹ́ ẹ̀ gbọ́ rí. tí mo ń jó káàkiri. àní ìtẹ́ ẹ̀ gbọ́ rí ìpòdépò tí ń fojú mi gan ni ẹ̀. ẹ ronú sí i dáadáa torí bàbá wa balógun kò mọ̀mú ló mú o ẹ ronú sí o. ẹ fi hàn lẹ bẹbẹ ti ní ẹ lálejò kankan lu yìí n tá a wá ṣe rè ẹ jẹ́ àyàwọ̀lú ká wọlé sójúlé bàbá yìí máa pa bíi gbà láàrin wọn wá jẹ́ wọn bí wọ́n fàlejò sí. ṣé ẹ bá tẹ fojú kan àlejò ọ̀hún gbogbo ara tó bá ń wù ní kẹ́ fi mi dá. bàbá nígbà tí. kò burú ẹni kò sálejò. kò burú. àríná wa. àbí o ẹ̀rẹ́ nìkan. ẹ̀rẹ́ nìkan kò tó. èmi ṣé ẹni báyìí ọlọ́run máa fà gbogbo nǹkan. bàbá wa balógun tó wà mí kọ́. bá délé akílé o bí ẹ bá dọ́nà ẹ bèrè ọ̀nà ẹ sọ pé balógun dòdò ń dáwà balógun ẹ̀rú jẹjẹ. èyí fẹ́ ṣòdodo. olódodo ni olódodo.
ẹ bá fẹ́ gba eré ẹ bá fẹ́ gbé bá lòdì mọ́bùlẹ̀ àkẹ́kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa ké sí mọ́ o ti mọ iye tá à ń gbà o ti mọ gbogbo iye báyìí là ń gbà ọjọ́ tá a lóde o ti mọ ọjọ́ tá a lóde o ti mọ. a ní òde kan ní abúlé apatẹ́rẹ́ a ní kala abúlé ìgbà ńlá a sì ní kala kẹsàwẹ̀ òde ìyàwó lè fẹ́ ṣe ní àbí kò mọ àbókù àgbàlagbà. bàbá èmi ò bọ̀rọ̀ eré wá bí ọ̀rọ̀ ẹ̀mí ni mo bá wá. kí ló dé. bàbá àwọn ọmọ balógun ìlú òdì kejì lọ́hùn wọ́n ti ya wọ̀lú o ariwo ọmọ yín àyànlérè ló mú sẹ́nu náà pariwo kiri o bàbá ọ̀nà òun ló gbé ọmọ balógun adédọ̀yìn ọ̀nà òun ló gbé pamọ́ o ọlọ́ọ̀fẹ́ tí mo ní sí yín olómú mi kí wọ́n bá yín bàbá ohun tó mú ọ tó fi lè pa baálẹ̀ ẹ̀mí gan-an inú ewu ló wà o. bàbá èké kí lè wá fẹ́ ká ṣe báyìí. kí lè fẹ́ kẹ́ ẹ ṣe sí bí mo ti ń bọ̀ ni mo ráwọn èèyàn tó ń béèrè ilé yín ẹni tí mo sì ń wò yìí tó bá fi ilé yín wọ́lọ̀ ó dá mi lójú àmọ́ wá sọ̀dọ̀ yín tó bá dẹ̀ ti fi délé yín pípa ni o. ẹ̀yin Yorùbá lẹ́bọ̀ ẹni pé ojú alákọ̀ fi sọ́ọ́rì bàbá mórí yín náà. bàbá sẹ́ni pálákò bá ní sórí pé léèdì yan àfìkà tó kó orí burúkú tó sì kóra mi jẹ́jẹ́ ìjẹ́jẹ́ mo jókòó bọ̀dọ̀ ẹnu olóòlù kí láti fẹ́ ṣe léèsì àtúkò tiwa bá wọn. ohun tó bá ṣe lè jẹ́ mọ̀. ọ̀dà ní ìsìn ọ̀yá ẹ̀yẹ wọlé ẹ máa lọ palẹ̀ mọ́ sẹ́ni gbọ́ boko ọ̀bá jìnnà ilé ìkó ẹ máa lọ palẹ̀ mọ́ sẹ́ni gbọ́ ká tètè mọ́ bá ṣe. àyẹlẹ́rẹ́ owó bá mi. wẹ́rẹ́ ni ọ̀dà ni wọ́n kọ́ lọ́mọ palẹ̀ mọ́. ẹ wo bàbá mi èmi ò níbi kan tẹ́mi ó lọ ibi tó bá lé báyìí là ń bọ́ ọmọkùnrin o. kí ló ń. èmi ò níbi tẹ́mi fẹ́ lọ. ó máa lè ní ọ ọyá mo wá díjú mo yá wọnú ilé kọ́ lọ́mọ kẹrù. bàbá mi ibi tó bá lé là ń bọ́ ọmọkùnrin. wọlé bàbá mi wọlé mọ kẹrù. ẹ wo ibi tẹ́ ẹ̀ ẹ̀dúró bàbá mi ibi tẹ́ ẹ̀ nà mí dé yìí ó dáa mo fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀lé mi rà ṣùgbọ́n Adédoyin ní ń lọ rè bá báyìí èmi ó sì fi ilẹ̀ fún mi. bí yàrá ìyá rẹ̀ dáa tó bẹ́ẹ̀. ó dáa náà mo ti gbọ́. ayẹlẹlẹ ayẹlẹlẹ tọ́ba jẹ́ kó máa kọ́ bá ní ọ kọ́ ọ padà ayẹlẹlẹ tọ́ba yìí kó máa lè bá ní ọ òní wọ́n mà tẹ́ ẹ bá sọ máa lè. bàbá ayẹlẹ kan. onísàlẹ̀ onísàlẹ̀ lọ. ẹ jẹ́ ẹjọ́ mọ́ lọ. àbórí yóò dáa ni. ẹ jẹ́ ẹjọ́ mọ́ lọ. wọ́n kọ̀ lọ́ọ́ ni wọ́n ló lọ́mọ kẹ́rù wọ́n tọ́ba ẹgbẹ́ yá rẹ lọ́ba bí ọ lọ́kọ̀. ọ̀rọ̀ agídí kò yẹ jẹ́ àmọ́ bá ti ṣe kó àṣẹ kó lóòlù yìí. tó kọ́ máa lè lọ́mọ yóò padà tí ì bá sọ máa lè onímọ̀ bò yóò padà. lóde táàrí ọlọ́jà lánàá. n ò lè wájà ọ̀rẹ́ mi sórí gbogbo owó tí mo fẹ́ gbà pátá ní bẹ́ńtà ọjà tí mo ta ń jarun òrówó rẹ̀ gbà kí ni ìwà tún wá sọ́jà fún wo sórí ọ̀rọ̀ ọjà náà sú mi o. gbogbo kíkíbi ní tí ń ṣẹlẹ̀ jàre ó tiẹ̀ ti sú yàn gan. bó sì lọ rajà mí owó ló mú lọ. túláàsì. bí n bá tún ní mo wájà bárùn wọn tún gbà mí. ẹ ǹlẹ́ ó lé o. ẹ káàbọ̀. ẹ ǹlẹ́ o. Àṣàkẹ́ sórí àáfàá sọ̀rọ̀ òjò kù ó lọ́lọ́run sẹ̀rí èrò ó ṣe mu ọ̀rẹ́ mi sówó ló bá mú wá. ọ̀rẹ́ mi máa sanwó ẹ̀ fún ẹ̀ kò ìṣòwò nì. o ti gbọ́ pé kí ni. tí Àdìsá Anádìsá wa ejò ló ṣọpa. sọ̀rọ̀ oko ni. kò máa lo oko ilé ni o kódà wọ́n wọ ejò náà tí wọ́n rí. ọ̀rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí ni ọ̀rẹ́ mi. ṣé ẹ̀yin ò mọ̀ yìí pé ikú tó pa Àdìsá ọwọ́ Balógun ló ti wá. pẹ̀lú bí Àdìsá ṣe ń náwó tó fún Balógun Yorùbá níbẹ̀ bá ń bọ̀ rẹ̀ rìn ẹ̀ fura. ṣé ẹ mọ̀ pé Balógun mọ tí ń ṣe sá ó yà á mú ọmọ rẹ̀ ó ní ó bá Lárìnjó lọ kí Àdìsá má bàa sọ̀rọ̀ ó yà á fèjòrú sàn ó dà báwọn sẹ́rí gbogbo kálukú ni ó kù jìyà sí ọwọ́ rẹ̀ ní ayé yìí kálukú ni ó jìyà sí ọwọ́ rẹ̀. ẹ jẹ́ a máa tọrọ ọ̀dáríjìn gbogbo ọ̀rọ̀ tá a bá máa sọ o bó a bá máa sọ̀rọ̀ ẹ jẹ́ ká tọrọ ọ̀dáríjìn lọ́wọ́ òrìṣà òkè o ẹni tó kú nìkan ló lè mọ irú ikú tó pa àwọn o ẹ̀dá kan ò lè sọ pé ikú tó pa ẹ̀dá ẹgbẹ́ ẹ̀hún rèé ẹ jẹ́ a máa sọ̀rọ̀ sọ o àti pé pàápàá kí ni Balógun fẹ́ pàdé sásí bí ìpá ti kékeré ni ẹni lọ́rẹ́ wọn ti ń bọ̀ bó ni ó ṣe wá dàgbà tán tó
tó wá jẹ́ pé ọmọ balógun ni ó wà díjà lẹ̀ láàrin wọn tó wá jẹ́ pé balógun ó wà pa àdìsá balógun ò lè pa àdìsá o. wo àtọ̀pọ̀ kò lè yí ọ sórí bó ti ń wo balógun ẹ tí ní báyìí lọ lójú rẹ̀. bẹ́ẹ̀ ni òun ló ṣe òun ló pa. balógun ló pa àdìsá ló pa nítorí pé gbogbo owó tí àdìsá ti ná fún balógun kó má bàa béèrè ìyàwó mọ́ òun sì ti fi ìyàwó fálárìn jẹ ń ló bá tán. ẹ wo ẹjẹ apààyàn òtì ọ̀rẹ́ wa owó mi dà. ọ̀rẹ́ mi máa sàn. ọwọ́ àṣàkẹ́ owó mi ti tó san nítorí owó ní ìṣẹ́rọ̀ ọjà. ọ̀rẹ́ mi máa san mo rí yín náà. ọmọ fún ayé ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ ọmọ òrùn ògbógbó ògbógbó jẹgẹjẹgẹ ọmọ ṣiṣẹ́ rojú àìsí bẹ̀bẹ̀ iwájú ṣe lọ ẹ̀yìn òjò padà sí mọ́lẹ̀ mọ́lẹ̀ àdúpẹ́ lọ́wọ́ ìyá mi àbẹ̀ní ògbódù ọ̀rà ajímọ̀jẹ̀ nǹkan tó léegun ìpín làbẹ̀ní fi ń borí tiẹ̀ ní kùtùkùtù orí yín ò ní burú o àṣẹ àti dúpẹ́ lọ́wọ́ onílé ti pèsè ẹ̀yin ẹlẹ́mọ̀sọ bí ó ṣe wá jẹ́ àmójútó okùnsọ̀wọ́ ẹ̀ o ní ìdájí kùtù àìlọ́la kóníkálukú yín ó gbọ́ ká tètè jíde yìí ká parí gbogbo ètùtù tó kù ẹ ti gbọ́ bí ó ṣe wá ní lọ ọwọ́ ẹ̀ lọ́wọ́ àwọn. ẹ̀yin méjèèjì tí ẹ mọ̀ pé kú wa àjọkú ni. àwẹ̀ wa àjọba. ẹ wá tètè lọlé bó ṣe pa ká padà sí i. ẹ gbọ́. ìyẹn là á jọ gbé o. àṣẹ́gun. Ayẹ̀lérè owó bàbá mi ọmọ ẹni ìbájọ́ ní àbáyọ̀ sórí ibi tó bá dé báyìí. àbọ̀ bàbá lọ̀rọ̀ ti Adédoyin ẹbí ọlẹ́rìí ọ̀rọ̀ kan tó bá ti dá lóhùn padà mi ò yá láti padà lọ sọ́dọ̀ bàbá rẹ̀. ẹ jẹ́ ìfarapamọ́ síbí báyìí ní tí ìṣetán láti padà. Adédoyin mo ní sóòtítẹ́ láti padà lọ sọ́dọ̀ bàbá rẹ̀. ní tí ìṣetán láti padà. Ayẹ̀lérè owó bàbá mi. Adédoyin wọn ẹ jẹ́ pé ẹ̀jìnlá yín mú o. ẹ̀lẹ́ díẹ̀ ẹ̀lẹ́ súnmọ́ mi ṣé níbo lọ mo fi mi nìkan lẹ̀ báyìí ẹ wo kí ló dé kí ni kí n bá yín mú wa yé báyìí níbo lọ ti fẹ́ fún mi omi rà mo fi mi nìkan lẹ̀ báyìí ẹ lẹ́sẹ̀ gbọ́ wọ́n ti wá lẹ́ẹ̀lẹ́ yé mo dára bábíò. ọmọ ọkọ ayé. ẹ wo ẹ má wulẹ̀ sọ ọmọ rẹ lọ́jọ́ kò sí ọmọ rẹ lọ́jọ́ kankan nígbà tá a dé olùwọ̀ mọ́yìn lórí mọ́jú òní táwa wólùwọ̀ náà tì kí ni ẹlẹ́mọ̀sọ̀ sọ bọ́ ní ohun tó bá fẹ́ lẹ́mọ̀sọ̀ sọ ni sọ. ọ̀rọ̀ ọ̀pọ̀ onówó ló ń sọ lẹ́nu tí èmi ni mo wá tu tẹ́tẹ́ ní ìmọ̀ sọ́ọ̀rì tí ẹ ti mọ̀ jẹ́ lẹ́mọ̀sọ̀ sí ni. ọ̀tọ̀ gbé kí ni. ẹ wá o ọ̀rọ̀ eléyìí ò sí inú ọ̀rọ̀ tó wà lẹ́yìn o ẹ wo etí wo ní báyìí gbọ́ pé àwọn àgbà wo aṣọ olùwọ̀ mọ́lẹ̀ ó sì dún lọ. tẹ̀lẹ́lẹ́mọ̀sọ́ wò lọ tẹnu mọ́ tẹ̀lẹ́lẹ́mọ̀sọ́ kí ni. wá pé. ìjọ dá.
torí mọ́ di. ẹ̀yin àwo kí lẹ fẹ́ ká sọ fún ìlú báyìí o ṣé àwa awo ní ìsìn ṣé àkájú wọn ni ká pé ni. ṣé àwa kájú wọn. nígbà tá a ti parí ètùtù àṣekágbá rẹ̀ lásán ká ṣe pẹ̀lú olùwọ̀ káwá láàrí mọ́ bẹ́ẹ̀ sì ni igi àbí sókítí pé ogójì àbí mẹ́gbàjẹ́ ọ̀rọ̀ tó bá gbàjẹ́ òtó kó araba bí òkèké báyìí ní sọ ní ìdáhùn wọ́n ní mọ̀ jiyàn báyìí láfawọ́dá ní mẹ̀sí àwọn òtún nífẹ̀ẹ́ èyí ti rí ògbóró sì ní kó ejò inú àwọn kan péjì rí kọ̀ wá lé o wọ́n ní adébísẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ́ tá a bá wá débísẹ́ ṣiṣẹ́ là á ṣe ni àmẹ́ tó gbé àmọ́ bí tó bá wọlé sí ọ̀yá ẹ máa wá búra. ẹ wà bọ́ sí mi ẹ máa méwé ààrẹ mọ́ ẹ mọ̀ fi kan oyè báyìí pé tó bá ṣe pé èmi ni mo bá tú olùwọ̀ ilẹ̀ bólúwọ̀ ṣe rìn lọ náà ní kò nù rìn lọ. ọ̀yá ẹ búra ẹ bọ́ bí ẹ bú. tó bá ṣe pé mi mo bá tú olùwọ̀ yìí sílẹ̀ ló fi lọ kémi náà kí n rìn lọ bó ṣe rìn lọ yìí. ọ̀yá ẹ dákun ìyá tẹ́mi nìkan mọ̀ wá bí. kì í ṣe wọlé mi ṣe ń bá wí n ò bọ́ wí. ẹlẹ́mọ̀sọ́ rẹ̀ wo ni. ẹ̀yin ọmọ balógun dòdò ń dá wà èyí ti rí èyí ti ṣe. ọmọ balógun dòdò dá wà náà ni àwa balógun ẹrù jẹjẹ bẹ́ẹ̀ bá ti rí wa ti rí balógun ẹrù jẹjẹ gbogbo ọkọ ìlú ọkọ lórí gbogbo ẹ̀yin ẹ wò mí ọmọ balógun ojú kan ẹ̀pà ojú kan èrè ó ti lé ní òṣùpá mẹ́ta tá a ti wá sí a sì gbọ́ pé inú ìlú yìí ló wà. ilé wa ni gbogbo eré mo gbà kò sí ohun tọ́jọ́. kódà ohun tá a gbọ́ ni pé òru lọmọ òun fi déyìn. olúwo olúwo ọ̀wọ́ awọ́lá ẹ̀wọ̀ yín ọ̀wọ́ awọ́lá ẹ̀wọ̀ yín o ẹ wo àṣẹ tí balógun fún wa ni pé gbogbo ìlú tí ọmọbìnrin bá ti tẹ̀ kọjá níṣẹ́ ni ká bàlú oúnjẹ. ẹ wá gbọ́. ẹ dúró ṣé ẹ rí balógun dòdò ń dá wà náà wá kókó awo balógun mọ̀ yìí pé awo ń bẹ nílùú ó yẹ kí balógun ó ti pàrokò ránṣẹ́ sáwọn awo. a sì dìde sí. ẹ bẹ́ẹ̀ ti gbọ́ ẹ ti gbọ́ abẹ́ gbọ́ àjọ wà ní. wíwà ní àbí kẹ́ẹ̀jọ owó ọmọ balógun. ẹ mọ̀ nsú. àmọ̀ báyìí àfikà wà bẹ́ẹ̀ yìí máa ń ṣètò. ẹ mọ̀ nsú. ẹ mọ̀ nsú. ẹ ti gbọ́ ẹ mọ̀ nsú. àjọ wà ní. bàbá ṣe ń lọ yìí oko ni o bàbá tún padà bọ̀ àti. ẹ gbàdúrà wá tó. ọ sì ń dá àbọ̀ láì ọ ń dá àbọ̀. ọwọ́ àtàyè báyìí sọ́tọ́ agbígbà ìbílẹ̀. n ò fẹ́ fọ́gbà yóò ga ni. pèkè ìsọnù dé. ìsọnù ò tí ì dé o. wọ́n máa wọ́ ọmọ. bẹ́ẹ̀ bá pẹ́ tó wọ́ ọmọ ọlọ́mọ kẹ́ tó wà. èmi ò jẹ́wọ́. àjọ ń lọ ní. kọ́ ọ gbé. bóyá. ọlọ́run mú ọ dúró èyí sùn ní àbí ń débọn èyí sùn ní ń débọn. Baba, èmi ló ṣẹlẹ̀. ó ti kú. Kò sí yíyẹ kò sáì ṣe. Ká gbókùn rẹ̀ lọ bá balógun lẹ́yìn. a lè gbé lọ o ọmọ pé balógun ẹkùn ni tí ò gbọdọ̀ jẹ́ ràn kàṣì. ìpánkóró olùbọ́ ní ohun tí ń sọmọ rí odó gbọ̀nràngbọ̀nrán ọmọ àjà tí ò jẹ́ kájà ó sinmi kì í ṣòun gangan káwárù òkú yìí lọ́dọ̀ balógun òun kọ́ ni gangan ọmọ rẹ̀ àyànlérè òun gangan ni òfun mi ń sinmi àyànlérè àti adédọ̀yìn ọmọ balógun ó di dandan ibikíbi tí wọ́n bá wà èmi ò ní sùn bẹ́ẹ̀ lọ́wọ́ náà ò ní fojú korun lọ́hùn
èmi Àjànàkú ni ọ̀rọ̀ bìtì wọ́lú ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ńkẹ́ olókùn padà bàbá tá nówó ẹ̀bọ̀rá lé ebi ojú kan lọ́rọ̀ ó pàkẹ́jẹ́ ìdá mi lọ́rọ̀ ó pàkọ́ èmi ẹ̀bọ̀rá tí kú rọ́pá ní àlámàkà tí dúró gbogbo tí méjì èèyàn. omi tó bá rájẹ ewúrẹ́ rèé kọ́ dákọ̀ fún un ọba rí nǹkan tó dùn rẹ ò bá kàn ẹ onímọ̀dé àpò. bàbá àyàn lérè ti kú ohun tó wá ṣe mí ń kàyéfì òun ò fojú rí àyàn lérè àtọmọ Balógun Adédoyin n ò rí wọn o. baálẹ̀ baálẹ̀ ọkọ ìlú ó ń purọ́ ìwọ tó jẹ́ ọkọ ìlú olórí ìlú ń bọ̀ bá ń purọ́ bò nílùú rẹ̀ ṣe fẹ́ dùn tó máa lárinrin o sì ní òrí àlàyé àwọn ẹni àfìgbà tí wọ́n dé tí wọ́n bá òkú rẹ̀ ń lu rẹ̀ lónìí tójú òpùrọ̀ rí lójú rẹ̀ ò rí lónìí baálẹ̀ dájúdájú ẹ máa mọ bíi tí Àyànlérè àti ọmọ Balógun wà nítorí pé a ti bá òkú lọ́dọ̀ yín ẹ gbọ́dọ̀ mọ bí ẹ fà wọn mọ sí. tẹ́rí kí ni baálẹ̀ ṣé kí n ṣe pé ọmọ tíkà ń fìbọn fọ́ yín lórí yóò tún ká tútú. ìyálóde. tó balẹ̀ ẹ lè fi tí yín kọ́ bá tẹ̀lé o ọ̀rọ̀ ti dé gbangba báyìí ó ti dé ká sòótọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ balẹ̀ ẹ̀yin lẹ́ lọ mú wa ẹ̀yin lẹ́ lọ mú bàbá Àyànlérè wá ṣé bẹ́ẹ̀ ilẹ̀ lọ́mọ yín bímọ tẹ́ ẹ ní òun lẹ́yìn láàyò ní gbogbo ilé ẹ tẹ́lẹ̀ òní kó bá ṣeré fún ijọ́ tó dé ẹni fún láṣọ mo ní wò láṣọ ẹni gbọ́njẹ mo ní wò gbọ́ mu lóúnjẹ ẹni ti lọ odò lọ bu ẹran mo ní kò sí nǹkan kan mi àbí ẹni tó lọ mú ẹkọ mi ni. ṣùgbọ́n kẹ̀kẹ́ mi ti kó lu ire o ẹ wo alámi ò tiẹ̀ yá orí mi ò tiẹ̀ pé ẹ wo gbogbo alámi ẹ wo alámi ò tiẹ̀ yá orí mi ò tiẹ̀ pé ẹ dẹ́kun ẹjọ́ ẹ dẹ́kun ẹjọ́. ká dá fún yín ewu ni wáyé lo ẹni máa ń kéyìn ta ẹ̀yin ọ̀bọ lásán lásán yìí ẹ dúró ná àwọn èèyàn rẹ́rìn ẹ̀yin ọ̀bọ náà rẹ́ ẹ̀yin kíní yìí rẹ́rìn. ẹ̀yin ó tó ǹjẹ́ ẹ̀jẹ̀ mẹ́ni tó dúró wájú yín gan-an a mọ̀ pé Balógun ẹ̀rù jẹ̀jẹ̀ ni Balógun dòdò ń dẹ́wà ipá nkóró èlùbọ́ tí ń ṣe mọ rí edé gbàhán ọmọ inú àjà tí ò jájà ó ní ìsinmi òun ni Balógun èmi Àjànàkú ọ̀rọ̀ bìtì wọ́lú ni mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ńkẹ́ olókùn padà èmi gúdúgúdú abijá agbowó ọjà lọ́yà kí ni ṣe kúdà yìí wọ́n sì ń wò wọ́n lọ dáṣẹ́ rí à. àyè la gbọ́dọ̀ mú wọn lọ ní bàbá. ọwọ́ ní sùúrù padà o ẹ̀yà ń de ní òkè. ẹ dákun ẹ wò ó ẹ pa mí síwájú ìta mi káwọn ọmọ mi lè rókù mi sí tẹ́ ẹ bá mú mi déwájú Balógun ẹ̀rù jẹ̀jẹ̀ bí mi ò ní rókù mi ẹ ṣàánú mi ẹ pa mí síbí. káwọn gbogbo yín lẹ́kùn. kò burú kúrẹ́ sí o. olúwa mi. ẹ fẹ́ kú àbí. ẹ fẹ́ kú. ẹ má yìnbọn bọ̀ á lè má ẹ bá yìí lọ ẹ má yìnbọn bọ̀. èyí tẹ̀ tẹ́lẹ̀ bí ẹ̀dá mi. ìdílé ẹ̀dídé àsìkò ẹ̀rẹ́ sáyìí. sáré síwájú. ẹ mú gbogbo wa lọ àjọ ń ṣèlú ni o àjọ ń ṣèlú ni o àjọ ń ṣèlú ni o. Balógun Balógun ọkọ ìtẹrí bá ọ. baálẹ̀ ọkọ ìlú tó yẹ kó kúkú ògún kí ló dé tó gbàlejò mi sílùú rẹ̀. ìmọ̀gbà tí bàbá Àyànlérè wọ̀lú ìlú mi pọ̀ mi lè ní gbogbo ẹ̀tẹ́ ń jọ́ kan náà ẹ dákun ẹ ṣàánú mi àfìgbà táwọn ẹ̀ṣọ́ yín dé. Balógun wọn mọ̀gbà tí bàbá Àyànlérè wọ̀lú ìlú mi pọ̀ mi lè ní tánjọ́ kan náà. Balógun ṣíjú àánú rẹ̀ wò mí Balógun ẹ̀rù jẹ̀jẹ̀ agbẹnu náà lajú àti ìdítẹ̀wò ìjàbọ̀rùn àtúwọn kan bí wọ́n gbé ń dáná ẹ̀rọ ìgbín kàkàkà ẹ̀bìtì kàkàkà ẹ̀bìtì tí ògbójú kò lè pàpín pátákó ẹ̀fọ́ kàkàkà ní ìtajà lẹ́nu ṣíjú àánú rẹ̀ wò mí. dáríjì ọ. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. àmọ́ gbọ́ mi olórí ìlú kì í sùn gbogbo ìgbà ni olórí ìlú gbọ́dọ̀ máa lákìíyèsí ìlú ẹ̀. ta
tálejò fi wọlé tó sì kú sílùú rẹ̀ ọ̀mọ̀ bí ìbá ṣe wípé mo rò mo tún rò ó yẹ kó filẹ̀ pa búra ni. ẹ ṣàánú ẹ ṣàánú ẹ ṣàánú ló dáríjì mi. kúdà ìṣí o. olúwa mi. mú balẹ̀ sí lọ sí odi ìlú. ẹ má jẹ́ ó sìn mí mọ́mọ́ náà mo lè mọ́ dàlú mi mọ́ ẹ má jẹ́ ó sìn mí. àṣẹ tí mo bá pa kì í yí padà. kúdà ìṣí. bàbá. ẹ gbé. ọ̀dọ́bà ńkọ́ ọ̀nà yìí rè ẹ̀rọ àmọ́ rìn ní o. ẹ má gbèsè jùmọ̀ lọ o. ọkú wà báyìí. baálẹ̀ tó ẹnubodè tún ti padà. o ṣeun. kẹ́ ẹ lè bá a mọ̀ pé kò síkú lójú yín. ọ̀yẹ̀kúnù ó ti yẹkúnù lórí yín. ẹ ti gbọ́ mo fi òṣòkè mo fi sìn ín ẹ máa lọ. ẹ̀yin náà ẹ máa lọ. ó yẹ juwọ́ ẹ sọ pé ó dàbọ̀. ó dàbọ̀. ẹ kúrò níbi tẹ́ ẹ wà ní. wọ́n gan-an lọ ìmọ̀ bóyá àtìlẹ̀ dénú nìbọn lóòótọ́ oyin kan bóyá àbàtà oyin bóyá ilẹ̀ bá ń tún kìíní wọn mọ̀. ó dàbọ̀. ọlọ́ni. oye wọ́gán èèlò àti kẹ̀sí mọ́ ní ńlá. ó dàbọ̀. ó dàbọ̀. òrèrè àwọ ayé lódì fáfá ayé ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọ àtàn lódì fáfá àtàn òrèrè lẹ́ ó máa wò ẹ ò ráyé mú ó yá o kílẹ̀kùn àwo sí mo fẹ́ wò rèrè ayé. ẹ padà mẹ́m ẹ ò gbọ́dọ̀ gbá bẹ́ẹ̀ ó yá ẹ gba ọ̀tún ẹ máa lọ máa ẹ wo ẹ ò gbọ́dọ̀ padà wálé tí ẹ bá ti rí ọmọ mú bọ̀. ó ti rí mi. mo jù rẹ o àwọn tí ń lé wa ò dẹ̀yìn lẹ́yìn wa jà lọ báyìí jà lọ rí farapamọ́ báyìí. ọ̀nà bíbá ìdíjọ́ ṣe jágbá. ibi tá a lè farapamọ́ sí ni tá a bá lọ báyìí ń rí a jágbá yà mí. ẹ gbapá àlàáfíà dandan ni kẹ́ ẹ rí mú bọ̀ o kí lẹ́ẹ̀kún awo tì. Àjọkẹ́ ó sì fi kiri ilé ẹ̀nà kó tẹ̀ wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ mọ́. ọ̀dà wọ́n bínú ẹni wo Àjọkẹ́ ọ̀rẹ́ Adédoyin kí ló dé ohun tó yẹ ni ló yẹ ni ó kún ọrùn òye adìyẹ ó sì wá rẹ adìyẹ o ẹni tó mú lọ́wọ́ báyìí òun ni òye. dákun lálọ́ ń pé ìtumọ̀ òwe òun mo fẹ́ kí n mọ̀. wo Adédoyin ó dojú ti wà ẹni tí wọ́n ní kó fẹ́ kò fẹ́ ó wá lọ bá Lárìnjó jákujàku ó ń bá a lọ. lóòótọ́ ni nǹkan tó ṣe ò dáa àmọ́ àkànnà fi rọra wa wò èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan lè fẹ́ bàbá arúgbó ni mo sì mọ̀ pé ọ̀gàn náà ò lè fẹ́ ẹ àti pé ọmọ olówó ni nínú ìlú wa yìí olówó ló yẹ kó wá kò yẹ kó wá Lárìnjó lásán láti fẹ́. á jẹ́ pé ẹjọ́ mọ̀ ń pa ẹ̀ ni. mọ́mọ́ kó bá mi mọ́mọ́ pa mí fáwọn òbí mi sọmọ pé bí Balógun ṣe burú tó nùlú yìí mọ́ kó bá mi o. ń gbò wá mọ̀ bẹ́ẹ̀ ṣé mo mọ̀ pé kan tí ló ń ṣe fún wa yẹn ó mọ̀ pé ó lè kó bá wa ni tó bá yẹ bàbá rẹ̀ kò láròjinlẹ̀ ni ọmọ tí ò fi mú wa fún ni ó mọ̀ pé kó bá wa ni. tó bá dé á bà á sọ wọn torí pé iye kan alábàáwọn ojú mẹ́ta lọ ìjàpá yánníbo àti rere ṣùgbọ́n tá a bá bá a sọ tó bá lóun ò ní gbà yóò sì tiẹ̀ lọ́tọ̀ nù. yóò lọ lọ́tọ̀ ni o yóò yọ pa mi á máa pàdé rànlẹ̀. bó o bá sá tutù pa ọ́. ẹ̀bùn olúwa ẹ lànà mú mi. ẹgbẹ́ aṣọ lọ́rùn ẹ̀. ẹgbẹ́ aṣọ lọ́rùn ẹ̀.
àjà ẹ má gbà sọ. pásítọ̀ àbẹ̀lẹ̀ bí kò náà. ẹ lójú bẹ̀rẹ̀. ó yà nà báyìí. kí n tún lójú bọ̀lẹ̀. ó yà kúrẹ́ sí o. àjẹsí la. ẹ dàkú dáadáa yóò ní bàjẹ́. ọjọ́. Adédoyin dà. Ta ni. Adédoyin. èmi kọ́. àní ń bolo Adédoyin wà. ẹ má pa mi ẹ dákun. ọkù. ẹ má pa mi. ọfẹ kú. ìfẹ́ kú. ẹni tó nílẹ̀ kí ọwọ́ rẹ̀ yìí ń bolo wà. á mélé ìdọ́dọ̀ Balógun. ẹrù jẹjẹ ọkọ ìlú. ìpàkọ́rọ̀ ìlú bá ti sọmọdé odó gbàhàn ọmọ inú àjà tí òjájà ó sinmi. á mú débẹ̀. á wàá sọ fún un pé ẹni tá a rí rèé o àròkò tá a bá lọ́wọ́ rẹ̀ rèé. àròhùn Adédoyin. àmì ara ò ti sọ bàbá náà. ọmọ oníjó alájòórìn. ọmọ bàbá náà. ń bọ̀ ládé Adédoyin wà. ń bọ̀ ló wà. ó lè sọ̀rọ̀. níbo ló wà. níbo ló wà. Aró bàbá. olúwa mi. akọ̀rọ̀ ìgbọ́n tó dọmọdé odó gbàhàn. ó gbọ́ fẹ́. Gbẹ́jú bọ́lẹ̀. àwọn ìta bá lọ́wọ́ ẹ̀ nínú. níbo la Adédoyin wà. Adédoyin ti kú. èyí ò gbọ́dọ̀ kó fà ikú. ẹ gbé ẹ lọ jù sínú túbú. ẹ máa jẹ yíyà ní gbogbo ìgbà títí tí wọn ò fi ṣèdájọ́ ẹ̀. ẹ wá ìwọ wa tí wọn wà sí kẹjà. Adédoyin. wọ́n bà ìlú yìí jẹ́ ẹni tí ò rà ó san. ikú dé dẹ̀dẹ̀gbò ogun dé. Adédoyin ti kú. ẹgbẹ́ ló lu yìí o ẹgbẹ́ ẹgbà ló lu yìí yóò wọ́n ọmọ. ìyá mi mọ̀ wí fún yín tó. àlọ́ tó ń tẹ́ ẹ̀sùn tuntun tí gbogbo ojú wù yìí ńgbẹ́ bá wá ń ṣerú eléyìí kí ni káwọ́ wá sí i. ọmọdé yìí a sì ní mo kẹ́ ní èso kùn oníkọjú ẹkú mi oníkọ bíyàwó àṣẹṣàbíyàmọ tó àbí kú ọjọ́ gbádùn ọmọ àwọn kẹ̀kẹ́ ọkùnrin ọmọ àríyàn ìyàwó ẹ wá máa relé. ilé ìbò ilé lọ́hùn ni ẹ máa relé. àtìyàn àtọ̀hún ṣẹ́ẹ̀bà ń gbádìí sádìde èmi nìkan ló kù. ṣé lóòótọ́ ni. àdìsá mi kú abẹ́ bá ń jì. ó kú
ẹ bá wọlé ẹjì ẹ bá ń jí wo ẹ bá ń jí wo ẹ wò mí àdìsọ ọ̀rọ̀ kò àdìsọ ọ̀rọ̀ dọ tábàlì oko ni ejò ti yọjú sí. ejò ni nínú yàrá níbi ó sùn sí lẹ́jọ́ sì sọ pamọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹni tó pàdísá kò ní kádùn. ìyá wa ọ̀rọ̀ ìpè kan lélẹ́yìí o bàbá ló rán mi wá. pé kí wàá béèrè bóyá lóòótọ́ ni àwọn mi ò jẹ́ fún bàbá. ẹ bá sọ fún. ẹ kó rọ̀jú o. ẹ bá sọ fún bàbá. ẹni ikú ọ̀rọ̀ di ẹni tó bá òkú. ẹni mo ní ọmọ bá gbé ń dọ̀ ṣépè tó yìí ó lọ́wọ́ nù. èmi nìkan ló kù àdìsá náà ti lọ. mo ní ń bo ni ọ̀pá ọmọ mi sí ọkọ̀ jẹ́wọ́ mo mọ̀ pọ̀ ní jẹ́wọ́ olórí ìbú ọmọ alágbe lásánlàsán mo fún yín lówó mo kó dúkìá fún yín olórí burúkú oníbàárà yín ẹ tún sì ń tójú bọlé ó mú ọmọ mi lọ ọ̀kan ṣoṣo tí mo gbójúlé ọlọ́pàá dànù ọlọ́ba aládùúlé ọ̀run ẹ bẹ́ orí wèrè dànù. ẹ má bẹ ọ ẹ má bẹ ẹ má bẹ. àyàn olèrè ò pa mí sílẹ̀ mi rẹ̀ dàbí ọgbọ́n ewu pupa wa ẹ bá foríjì ẹ má pa àti wípé lórí ọ̀rọ̀ yìí gan ni bàbá rẹ̀ kú sí bàbá mi ẹ dákun ẹ má pa ẹ wo bàbá mi ẹ jẹ́ mọ́ tẹ̀lé wọn lọ mo nífẹ̀ẹ́ sí ó wù mí látọkàn ni. ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adìlẹ̀ dógún àròlù gbọ́jú ogun sọ̀dí wuyẹ̀wuyẹ̀ oníkòyí ò sílẹ̀ apọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ fà sílẹ̀ ó mà ṣe o ó mà ṣe o ọ̀rọ̀ ìfẹ́ mà lágbára àṣé bí Olódùmarè ti ń kọ àkọkọ̀ rẹ̀ bí mo ṣe gbìyànjú tó láti ya ìwọ àti ọmọ yìí ẹ tú okùn kúrò lára rẹ̀. Ìfẹ́ mà lágbára púpọ̀ bí mo ṣe jagun tó wípé kọ́ ọ má bọ́ sí ìdílé alágbe àṣé bí Olódùmarè ní sọ́nù wà wọ̀lá ìyá rẹ̀ tí ò sí láyé mọ́ ẹ máa fẹ́ra yín sùn. ẹ̀yin ẹ̀ṣọ́ o ẹ bọ́ sí ìletò ẹ sọ fún gbogbo baálẹ̀ àti orí adé gbogbo ẹni ní ọ̀run lénìí mo fẹ́ ṣe ìgbéyàwó ọmọ mi òun àti ọkọ rẹ̀. ẹ pẹ́ bí mọ́pẹ́ tí pẹ́ láyé ẹ sì gbó bí onígbògbò ti wù ẹ ó bá kọ ẹ ó sì bá bò.